Mo tún kí n káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Ẹ ṣé Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín. Tòní rèé o, ohun tí a bá fi ṣe nǹkan là á fi ṣe. Epo la fi ṣe bẹ̀, àkàsọ̀ la fi gun lé. Ohun tí a bá fi ṣe nǹkan, òun ni a fi ṣe. Epo la fi ṣe ọbẹ̀, àkàsọ̀ òun ni a fi gun lé. Gbogbo nǹkan ló ní bí a ti ń ṣe, ló sì ní ọ̀nà tí a gbé e gbà. Tó sì jẹ́ pé bí a ò bá gbé gbà bẹ̀, bí ò bá yọni lẹ́sẹ̀ lẹ̀, yóò ba nǹkan jẹ́. Gbogbo wa la mọ̀ pé bá a bá ṣe bẹ̀, a nílò epo. Oníwọ̀n a máa fòróró ṣe bẹ̀. Ìyàmọ̀ epo náà ni òróró. Àkàsọ̀ la fi gun ilé. Kí là ń pè ní àkàsọ̀? Àbà, àkàbà, èyí tí olóyìnbó ń pè ní ládà. Bó ti wù kéèyàn ó gbọ́n tó, ọgbọ́n òdìgí àfokùn. A lè lo òwe yìí nígbà tí a bá rí ẹni tí ó fẹ́ ṣẹ́bùrú, tó fẹ́ gbé ọ̀rọ̀ gba ibòmíràn yàtọ̀ sí bí ìṣẹ̀dá, Olódùmarè tàbí àwùjọ bí wọ́n ṣe gbé e kalẹ̀. A wàá sọ fún pé ibi tó ń gbọ́rọ̀ gbà wọn kò lè lọ. O ò lè rí àṣeyọrí, o ò lè rí èrè tí olóyìnbó ń pè ní result tó o bá gbé gbà bẹ̀. A wí pé ohun tí wọ́n fi ń ṣe nǹkan o ni wọ́n fi ń ṣe. Epo la fi ń ṣe bẹ̀, àkàsọ̀ la fi gun lé. Ire o.